tó yẹ ká rí àní yóò máa ṣe balabala bíbélì tẹ̀ lọ kí ni mo ṣe lọ. ọjẹ sàrè tán ọ lọ sùn padà. bàbá orúlẹ̀yìn sàyìn náà ládàá ni. ẹ wo ṣáì ni o ti change orúkọ rẹ̀ ṣáìṣà o. nítorí àwẹ̀ nù. torí àwẹ̀ sàlámù. sàlámù. gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn Islam pátápátá mo mà kí yín kẹ́. wákàkà fọ àìṣàtú. àìṣàtú la sọ nítorí Instagram ó change orúkọ rẹ̀ sí ìṣáì. wàá mutiyatu. gbogbo yín pátá mutiyatu wọ́n change orúkọ rẹ̀ sí motia_baby lover. wọ́n tún kó fún Nasiratu. ìwọ Nasiratu tá a sọ lójú ọsùn náà ó change orúkọ rẹ̀ sí no_004. wàá àkàtà àtúkù. gbogbo yín pátápátá láti mọ́ọ̀chì o lẹ́yìn tí àwẹ̀ bá lọ àmọ̀ bó ti ń lọ. wọ́n ta ká fọ ọkùnrin kọ́. ẹ̀yin ọkùnrin sídìkìú sọ̀díkì mà lórúkọ rẹ̀ ó rántí fa. wọ́n jẹ́ ká fọ àrẹ̀mọ. àrẹ̀mọ gọ́njà àrẹ̀mọ lórí gúúsì oyin àrẹ̀mọ gúúsì ṣé ó rántí pé Saheed lórúkọ rẹ̀. wọ́n ká fọ Bàdìyòsà. ṣé Bàdìyòsà tí bàbá rẹ̀ bá ń jẹ́ Badmus kí ló dé tó ń jẹ́ Bàdìyòsà lórí Instagram. wọ́n ká fọ Paso Wonder. Paso Malaika ẹ̀ fi tí wọ́n ṣàyẹ̀tọ́gbọ́n à ń bọ̀ lẹ́yìn.